subscribe on our YouTube page on Aloore Radio. Make sure you click on the notification bell so you know when we are live. This is Aloore Radio, the voice of Oyo State. Ẹ káàsán, a kí yín pé ẹ kú iṣẹ́ látòórọ̀. Ìkànnì rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà lẹ ti ń gbọ́ wa. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn. Ọ̀gá àgbà àjọ tó rí sí ọ́fíìsì iléègbé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní ìlú Àbújá àti Èkó ṣàbẹ̀wò ìfarakínra pẹ̀lú àwọn olùgbé ibẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ méjì láti ìpínlẹ̀ Ọ̀yọ́ gbéra sókè nínú ìdíje ìmọ̀ ìṣirò tó ti mọ̀ sáyẹ́ǹsì. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gbóríyìn fún iléeṣẹ́ tó rí sí àtúnṣe ọmọ ẹ̀dá. Bákan náà ó tún jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fún kọmíṣánná ọlọ́pàá tuntun nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti ṣe é lálàyé pé àwọn adarí ẹlẹ́sìn ló ń farúkèrúdè tó wáyé láàrin ẹ̀sìn gbogbo. Nílẹ̀ òkèèrè, gbajúgbajà olórin ní Robert Kelly ni ó ti gba ìdájọ́ ẹ̀wọ̀n 30 ọdún látàrí ìbánilòpọ̀ lọ́nà àìtọ́. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lójúnà àti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹu látàrí ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso àgbà fún iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní olú-ìlú lẹwa Àbújá àti ìpínlẹ̀ Èkó ló mú kí ọ̀nàrẹ́bù Wálé Àjàní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé iṣẹ́ náà lé lọ́wọ́ ṣàbẹ̀wò sí ilé ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà níbi méjèèjì yìí láti farakínra pẹ̀lú àwọn tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. ọ̀nàrẹ́bù Àjàní nínú àtẹ̀jáde tí ó buwọ́lù ṣàfihàn pé ó gbé ìgbésẹ̀ náà láti jẹ́ kí iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu ní àwọn ibi méjèèjì yìí. Ó ṣàpèjúwe àbẹ̀wò náà gẹ́gẹ́ bí àǹfààní láti bá àwọn adarí àti àwọn tó dipò òṣèlú mú tí wọ́n wà níbẹ̀ láti jẹ́ kí ìbádọ́rẹ̀ẹ́ tó nípọn wà láàrin wọn, èyí tí ó lè jẹ́ atọ́nà fún iṣẹ́ tí ó yáàyì àti èyí tó dúró re. ọ̀nàrẹ́bù Àjàní tí ó tún jẹ́ olùdíje dupò tí ó ń lọ sí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa tí ó bá di ọdún 2023 wọ́n gba àwọn òṣìṣẹ́ ibùdó náà níyànjú láti jẹ́ aṣojú rere fún ìpínlẹ̀ wọn kí wọ́n sì tẹ̀síwájú láti máa kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn nínú àwọn ètò ìdẹ̀rùn rẹ̀. Kò ṣàmọrírì gómìnà Mákindé fún àǹfààní tí ó fún láti ṣiṣẹ́ sin ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí ó sì tún jẹ́jẹ́ ìdúróṣinṣin rẹ̀ fún ìjọba bákan náà. Wàyí o, ọmọdékùnrin kan Àsálà Ọ̀rẹ́olúwa àti tìlé ẹ̀kọ́ Government College ìlú Ìbàdàn àti ọmọdébìnrin kan náà Rosemary Àánú Olúwapọ̀ Àjíbóyè tìlé ẹ̀kọ́ Sacred Heart tí ó wà lágbègbè Akínyẹmí nílùú Ìbàdàn ni wọ́n ti jáwé olúborí nínú ìdíje támọ̀ ọkọ àti ìdíje nínú iṣẹ́ ìṣirò títí ọdún 2022. Ìdíje támọ̀ ọkọ ọ̀hún ni Àsálà Ọ̀rẹ́olúwa ti jáwé olúborí, èyí tí àjọ Human Capital Development ṣagbátẹrù rẹ̀ tí ó wáyé nílé ìtura Transcorp nílùú Àbújá. Àwọn ìpínlẹ̀ 11 ni wọ́n wá díje du abala kejì ìdíje náà níbi tí Àánú Olúwapọ̀ ṣe jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tí ó yanyọ láàrin wọn tí yóò sì ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà ní orílẹ̀-èdè Switzerland ní ọjọ́ keje sí ìkejì ní ọdún tí a wà yìí. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ amòfin Ramon Abiodun Abdulrahim ni ó fi ìdínú rẹ̀ hàn sí àbájáde ìdíje náà àti àwọn olùkọ́ wọn pàápàá nígbà tí ó gbàlejò wọn ní ọ́fíìsì rẹ̀ tó wà nílùú Ìbàdàn wípé èyí ṣàfihàn akitiyan tí ìjọba ṣe lẹ́ka ètò ẹ̀kọ́ ni ó ti so èso rere báyìí. Amòfin Abdulrahim wá ṣàpèjúwe àṣeyọrí náà gẹ́gẹ́ bí èyí tí ó dára fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ní báyìí ná, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Lékan Balógun ti fi ìdùnnú rẹ̀ hàn sí àyípadà tó lóòrìn tí ó dé bá ẹ̀ka tí ó rí sí àtúnṣe ìwà ọmọ ẹ̀dá gẹ́gẹ́ bí èyí tí ó wúni lórí àti ọ̀nà tí ó dára
láti pìwọ́ ìwà ọ̀daràn láwùjọ. Orí adé náà sọ èyí di mímọ̀ lásìkò tó ń gbàlejò kọmíṣánná tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Moses Adébọ̀wálé Williams tí iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìlérí láti ṣe ohun gbogbo tó bá wà ní ìkápá rẹ̀ láti ṣàtìlẹ́yìn fún un ti alákànṣepọ̀ wípé òun ti ní ìrírí ìbádọ́rẹ̀ẹ́ tó gúnmọ́ pẹ̀lú àwọn ọ̀gá ọlọ́pàá tí ó ti wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látẹ̀yìnwá gan. Nígbà tí ó fèsì sí ọ̀rọ̀ orí adé náà ní iléègbé orí adé ọ̀hún tó wà ní agbègbè Alárèrè nílùú Ìbàdàn, ọ̀gá àgbà tí iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ka iléeṣẹ́ tó ṣe àtúnṣe ìwà ẹ̀dá láwùjọ ọ̀gbẹ́ni Samuel Ayọ̀délé Olúṣọlá tí ó kó àwọn adarí ikọ̀ gbogbo sòdí láti ṣàbẹ̀wò sí orí adé náà jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún ààbò tó péye ìpínlẹ̀ Ọ̀yọ́. Wàyí o, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ó ti di ẹ̀bi wàhálà tí ó ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn ru àwọn adarí ẹ̀sìn tí wọ́n wà lórílẹ̀-èdè yìí látàrí bí wọ́n ti kùnà àti máa ṣe ìgbélárugẹ àti ìfìdímúlẹ̀ ìṣọ̀kan láwùjọ wa. Ọ̀jọ̀gbọ́n Ọ̀ṣínbàjò sọ èyí di mímọ̀ lásìkò tí àwọn aṣojú ẹ̀sìn lágbègbè Kùjé ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ rẹ̀ èyí tí olùṣọ́ àgùntàn Sam Ògbódò kó sòdí wá sí iléègbé ààrẹ tó wà nílùú Àbújá. Nínú àtẹ̀jáde tí ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún igbákejì ààrẹ lórí ìròyìn ọ̀gbẹ́ni Láolú Àkàndé fi léde dí ẹ̀bi ru àwọn adarí ẹlẹ́sìn wípé níwọ̀n ìgbà tí àwọn ẹlẹ́sìn kò bá ṣe ohun tí ó tọ́ láti so àwọn ẹlẹ́sìn papọ̀ lọ́kùnrin àti lóbìnrin tí wọn kì í ṣe ẹ̀sìn kan náà. Ó wá gbóríyìn fún àwọn adarí ẹ̀sìn náà bí wọ́n ti ṣe fi àwọn ìròyìn kan tó ìjọba létí wípé ìjọba ń sa gbogbo áyan rẹ̀ láti mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ fún àwọn ará ìlú. Nílẹ̀ òkèèrè, gbajúgbajà òǹkọrin ilẹ̀ Amẹ́ríkà Robert Kelly ni wọ́n ti dájọ́ pé kí ó lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba fún 30 ọdún lẹ́wọ̀n fún ẹ̀sùn láti máa ṣe kò tọ́ lára àwọn ọmọdé àti àwọn obìnrin. Adájọ́ Andonelli ni ó kéde ìdájọ́ yìí nílé ẹjọ́ tó wà ní Brooklyn lórílẹ̀‐èdè Amẹ́ríkà láàrin ọdún kan tí ilé ẹjọ́ kan nílùú New York ti kọ́kọ́ gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ fún R. Kelly tí í ṣe ẹni ọdún 45. Agbẹjọ́rò ni ó ti kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ pé kí wọ́n ṣe àtìmọ́lé fún ọdún 25 nítorí wíwà rẹ̀ láwùjọ ni ó léwu púpọ̀. Ní oṣù kẹsàn-án ọdún tí ó kọjá ni wọ́n ti fi ẹ̀sùn 9 ọ̀tọ̀ọ̀tọ̀ kan gbajúgbajà olórin náà, àmọ́ tí agbẹjọ́rò rẹ̀ sì rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ pé kí wọ́n má ṣe jẹ́ kí olùdẹ́jọ́ ọ̀hún lò ju ọdún 17 lọ. Kí n tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀gá àgbà àjọ tó rí sí ọ́fíìsì iléègbé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Àbújá àti Èkó ṣàbẹ̀wò ìfarakínra pẹ̀lú àwọn olùgbé ibẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ 2 láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gbégbá rókè nínú ìdíje ìmọ̀ ìṣirò tó ń ti ìmọ̀ sáyẹ́ǹsì. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gbóríyìn fún iléeṣẹ́ tó rí sí àtúnṣe ọmọ ẹ̀dá, bákan náà ó tún jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fún kọmíṣánná ọlọ́pàá tuntun nípínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà láti wọ́n wá fún yín pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti ṣe lálàyé pé àwọn adarí ẹlẹ́sìn ló fa rúkèrúdò tó ń wáyé láàrin ẹ̀sìn gbogbo lórílẹ̀‐èdè yìí. Nílẹ̀ òkèèrè, a tún mú wá fún wa wípé gbajúgbajà olórin ni Robert Kelly ni ó ti gba ìdájọ́ ẹ̀wọ̀n 30 ọdún látàrí ìbánilòpọ̀ lọ́nà àìtọ́ tí ó ṣe. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ, ẹ tún pàdé wa ní ọ̀la fún àkọ́tún rẹ̀. Títí ọ̀la ọ̀hún, orúkọ tèmi Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ̀ ti gbọ́ rédíò Àlórè, ẹ kú ìkàlẹ̀. Ọgbà tí àṣejìná lòdì ìrànjẹ làwọn aláṣẹ ìjókòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògèrè LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀
láìpẹ́ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó oúnjẹ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò, pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán ńkọ́. Àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ. Gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. Ilé-iṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Share, listen to Aloore Radio on Facebook. Aloore Radio, the voice of Oyo State. Lóòótọ́ àlùkà wà ní ẹrù Olódùmarè ni ló fi jẹ́ pé àlùkà wà ní téèyàn bá ṣe lórí òdodo. Olódùmarè tó lẹ́rù náà ní bá ní gbé. Àgbẹ́kẹ̀lé ìṣèjọba omi tuntun tí ń bẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ èyí tí gómìnà Ṣèyí Mákindé ń darí nìyí ló fi jẹ́ ọgbà tí ìṣèjọba yìí ti gorí àlééfà ló ti gbé ìlànà ìṣèjọba olóko mẹ́rin kalẹ̀: ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ìgbélárugẹ ọrọ̀ ajé, ohun ààbò tó gbópọn. Lára àṣeyọrí ìlànà yìí ní gbígba iléèwé gíga yunifásítì LAUTECH fúnpínlẹ̀ Ọ̀yọ́, owó ìrànwọ́ fáwọn akẹ́kọ̀ọ́ mòfin, àwọn akẹ́kọ̀ọ́ gbàwé ọ̀fẹ́, ó sì tún gbolùkọ́ síṣẹ́, ìwòsàn ọ̀fẹ́ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa kíkọ́ ilé ìwòsàn alábọ́dé sí wọ́ọ̀dù tó dín ní 300 níye, àtúnṣe àwọn ilé ìwòsàn tó ti wà tẹ́lẹ̀, òun ilé ìwòsàn alágbèéká. Kọ́rọ̀ ajé ìpínlẹ̀ wa lè rú gọ́gọ́ sí i, a ṣàtúnṣe àwọn ọ̀nà tó ti wà tẹ́lẹ̀, a sì tún la tuntun. Ìsẹ́yìn sọ́yọ́, Ìsẹ́yìn sógbómọ̀ṣọ́, Ìsẹ́yìn sókè Òwò, Ṣakí sọ́gbọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbélárugẹ iṣẹ́ àgbẹ̀, òun ní ojú pópó tó mọ́lẹ̀ rókoṣo, ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò sì tẹ̀tì, ààbò sì dúró ore nípìnlẹ̀ Ọ̀yọ́. Báwọn ọdẹ onípàkúté ò tiẹ̀ sinmi pàkúté wọn ń didẹ. Olódùmarè tó lẹ́rù ń bá ìṣàkóso ìgbẹ́rù rẹ̀. Gómìnà Ṣèyí Mákindé wá ń dúpẹ́ fún àtìlẹ́yìn gbogbo wa nípìnlẹ̀ Ọ̀yọ́. Lágbára Olódùmarè, ibi ire lòkè yìí ń gbé wa rè, ibi ire. Ilé-iṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Royalty free music for marketing and promotional videos. Good afternoon. This is Aloore Radio. We are transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is the world news. I am Olukemi Omotosho. First, the highlights. DG Oyo Liaison Office in Abuja and Lagos inspects Oyo House, familiarizes with all occupants. Oyo students win National Essay Writing, Mathematics and Science Olympiad competitions. Olubadan hails Nigerian Correctional Service on reforms, pledges support for new Oyo CP. Oshibajo says religious divisions caused by irresponsible faith leaders. And from the foreign scene, Robert Kelly sentenced to 30 years over sex crimes. Now the news in details. In his bid to kickstart and hit the ground running on his new assignment, the new Director General, Oyo State Liaison Office in Abuja and Lagos, Honorable Wale Ajani, has inspected Oyo houses in Abuja and Lagos with familiarization visits to all occupants. The good development was said to have taken place on Wednesday, 29th June 2022. Ajani, in a release he personally signed, substantiated that the development took place with a view to kickstart the new task he was assigned to. He stressed that the visit was also geared towards meeting with management staff and other political appointees in order to build strong and mutual synergy that will trigger efficiency and effectiveness on the new tax. Ajani, who is also PDP aspirant for Oyo Central Senatorial District, encouraged all members of staff to be good ambassadors and keep representing the state government well. He, however, appreciated Governor Ṣèyí Mákindé for the given opportunity to serve him and Oyo State, promising to give due diligence, commitment, and painstaking efforts to deliver effectively. Meanwhile, the duo of Master Asala Oreoluwa of Government College Ibadan and Miss Rosemary Anoluwapo Ajiboye of Sacred Heart College Akinyemi Ibadan had emerged winners of the 2022 National Schools Essay Writing and Nigerian Mathematics and Science Olympiad competitions respectively. The National Essay Writing competition, won by Master Asala Oreoluwa, was organized
by Human Capital Development for the June 2022 edition of the competition at Transcorp Hilton Hotel, Abuja. 11 states were represented at the second round of the competition that led to the finals, where Aloore emerged the best among others, and she is to represent Nigeria in the final International Physics Olympiads competition in Switzerland between 7th and 12th July 2022. The State Commissioner for Education, Science and Technology, Barrister Rahman Abiodun Abdurrahim, has expressed his delight over the performances of the students and the management of their schools while hosting one of them, Aloore Ajiboye, at his office in Ibadan, saying it was an indication that the investment of the state administration in education sector had been yielding desirable fruits. Barrister Abdurrahim also described the noble feat attained by the students as good omens to Oyo State and the country at large, and expressed satisfaction in the performance of various stakeholders like teachers and state education monitoring units, while also maintaining his confidence in the upward performance of schools in the state in both external examinations and national competitions. In another development, Olúbàdàn of Ibadan land, Ọba Lékan Balógun, has expressed delight at the rate of reforms being carried out by the management of the Nigerian Correctional Service, describing them as commendable and better way of reducing crimes in the society. This is as the monarch welcomed the new Commissioner of Police, Moses Adebowale Williams, to the state with a pledge to do all within his power to assist him to succeed, recalling that he had enjoyed robust relationship with the successive police bosses in the state. While at his Aloore residence, while reacting to the reports made by the newly posted Assistant Controller of Ibadan Command of Nigerian Correctional Service, Samuel Ayodele Olushola, who led other management staff of the command on courtesy visit to the monarch. Vice President Yemi Osinbajo has blamed irresponsible faith leaders for religious tensions in the country and for failing to promote unity. Osinbajo made the remarks when a delegation from the Kuje interfaith community, led by Sam Ogbodo, the senior pastor of King's Palace Church International, visited him at the presidential villa in Abuja on Wednesday. A statement by Laolu Akande, the VP spokesman, quoted his principal as saying that one of the fault lines that we have in religious divisions and the tensions that are created by religious leaders do not act responsibly enough in bringing together men and women of different faiths. He lauded the delegation for informing the government about certain issues, noting that the government is committed to delivering sustainable development. The vice president reiterated that everyone has a right to their faith constitutionally. There is freedom of worship, but it is leadership that must deliver on the most important thing. Government must deliver on services, development issues, he said. On the foreign scene, disgraced R&B singer Robert Kelly was sentenced to 30 years in prison Wednesday for leading a decades-long effort to recruit and trap teenagers and women for sex. Judge Ann Donnelly handed down the term in Brooklyn Federal Court nearly a year after the 55-year-old Kelly was convicted by a New York jury. The prosecutors had urged the court to put the I Believe I Can Fly artist behind bars for at least 25 years, saying he still poses a serious danger to the public. In September, the fallen superstar was found guilty on all 9 charges he faced, including the most serious of racketeering. Kelly's lawyer called for a lighter sentence with a maximum of approximately 17 years. To end the world news, once again, the highlights. DG Oyo Liaison Office in Abuja and Lagos inspects Oyo House, familiarizes with all occupants. And we also brought to you Oyo students win National Essay Writing
Mathematics and Science Olympiad competitions. And Olubadan hails Nigerian Correctional Service on reforms, pledges support for new Oyo CP. Also, Oshibajo says religious divisions caused by irresponsible faith leaders. And from the foreign scene, Robert Kelly sentenced to 30 years over sex crimes. Join us on social media pages, Facebook at Aloore Radio, YouTube at Aloore Radio. Studio line is 090-3985-3731. 090-3985-3731. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day. SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos.